gbẹ̀san èmi ò ní gbà ọ̀dà bẹ́ẹ̀ òòsà òkè ṣeun ọtí ẹ̀dá fúnra ara yín lẹ ti lé wá kúrò pa fúnra ara yín lẹ tọkú wá báyìí ẹ sì kúkú ọ̀hún. ìrẹ́lẹ̀ pa ìwọ bíkú bá ti ń pàláwí òbí ọ̀tọ̀ ní máa yọ tó fún àṣì. ìwọ lọ sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ikú ọgbà ìwọ òní lọ́jọ́ ọkú ẹ pé. ìwọ ọmọ mi dáadáa ìwọ aláwo òsì tó jápa rẹ mọ lónìí èmi gbọ́kọ̀ ọmọ wọn bá ọ̀nà. èmi ọlọ́rọ̀ mi ìkà ló ń wò yìí. wọ́n sì pa ọ́ sẹ́ni wọ́n mọ̀ mi dáadáa bá wàá dúró èmi fún. kàtà ni ọ́ mo rí ọtọ́ lódìdí mo mọ̀ ọ́ tì fún tẹ̀dọ̀ rẹ wọ́n ìgbín yín ti fẹnu kan yọ̀ lónìí òní lẹ̀ kù. ìrẹ́lẹ̀ pa. ẹ̀kọ́ náà yín fẹnu kan yọ̀ nílẹ̀ rẹ̀ wàlẹ̀ àṣà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yín bọ́pọ̀ lọ́gòkè odò lónìí ara kú yá. ìrẹ́lẹ̀ pa. karo akekere tí o gbọ́ òkè kàrá àdíyèsù àkùkọ èsù rẹ o tẹsùgbà sílẹ̀ ọjà gbogbo ẹwọ àkùkọ ṣe kú họ ọlọ́run mọ̀ tí pé yàtọ̀ akágbá akéèké fẹ̀yìn gbàsà ogún nìyá wọn fi wọ́n bí ìgbà tí wọ́n dúkìá odò ní dogun ìyá mi lọ ní alẹ́ àná ní bàbá tẹ̀mí lọ lọ́wọ́ mẹ́dánù ajíyọ̀tá ọmọ ọlájogún ajíyọ̀tá ọmọ òṣòro ẹ̀fọ́ èmi ọmọ ọlájogún ìwọ ọmọ ọlájogún méjì kì í yọ̀dà síra wọn.